bara awon mo ra awon awon le so awon ati ya won no gbele amo jati jati ti obulu to ba bere baba awon lo ti lo ti pa baba won wo ta ba so da ba foro senu ka fi ile eh iyawo fun ara re pe ipe ni ya fi sin e ki lo so mo iyawo iyawo e iyawo to ba lo gbere lowo ese oni oni kemi mo ni ko lo ta latara o lo ta o gbojule omo to fe ta ti kan to wa labe yi ṣùgbọ́n wa kojú ẹ wájú ó ṣe wá dé bíi ilé ọkọ ń sìn ọkọ ẹni tó bá yá ọmọ ara bẹẹ tí ẹ wá ti bá ń bọ lọnà ilé tí mo bá fẹ́ fi sọ̀rọ̀ etí tó tí ó tọ́jú sọ́gbà tó dẹ̀dí lálẹ́ ó ra kò kò méjì wá ní kan day and night ṣé kò tí méjì kò tí mo lè rí ẹ̀jẹ̀ kí ni ìyá ẹsọ tẹ́lẹ̀ olúwa bá ń wájú hallelujah yóò mú olórí alájọ náà pè ní bank manager tí wọ́n bá lẹ́nìkan bank manager kò ṣe pè fún iṣẹ́ burúkú ló ṣe ṣe ọ̀gbìn wèrè olórí alájọ owó tá a dá káàkiri títí títí la kó lọ sí ilé kan tó ń pè ní bá ẹni tó lẹ̀ tó síbẹ̀ tó ń ṣọ́jú tó ń ṣọ́ àwọn owó yẹn náà lọ pè ní olórí alájọ bank manager téèyàn bá máa ṣorí burúkú ó lè lọ sí amẹ́ríkà ó lè ní fi sí amẹ́ríkà gbà béèyàn bá máa ṣorí burúkú ó lè ní fi sí amẹ́ríkà ó lè ní ti london kò sí ìlú tó ó lè lọ káàkiri gbogbo àgbáyé bó tó ṣe máa ṣorí burúkú yẹn ẹlòmí wà láyé kò ní fẹ́yàwó kó tó kú ẹlòmí wà láyé ọmọ tó yẹ kó fi ṣàǹfààní àti ṣe mọ́yún àwa bí àwọn márùn tó kù àwọn ẹ̀yàn márùn jùmọ̀lẹ̀ bí vulcanizer ti tó pọ́ táyà tírélà amagbe máyà bẹ́ẹ̀ ni tó gbé bulobulo kò lè rórí ẹ̀ ẹni tó yẹ kó ṣe láǹfààní ó ti pa èló lọ ṣe dọ́là ọlọ́dì tábí kọjá ṣe ń bì í òní olóko ẹgbàdo olóko ẹgẹ olóko ẹpà olóko biskit olóko ẹgidide ẹdẹ bí mo ń jẹ ọlọfẹjì ìkọmọ ìkọmọ abẹ ẹ náwó abẹ 40,000 ṣé ilé ìtàn tọjú sílẹ àbùtọ ọmọ kódà ni wá tẹbá fẹ gbọ ìpè ńláńlá tí tó jẹ ìpè tuntun tí anybody ò tí ì lórí kí ni mo sọ fún yìí àwọn ìpè tó tinú ìpè wá tó lè jábọ sórí ìmọ kíkorí kò ní jóná ẹni tí ó ń kẹjà tẹba ti dé ìkẹjà crossing tẹba ti wọnú ìkẹjà báyìí kẹyà níbi rẹ́gísítì yẹn ibi tó ti ń sòyàn pọ̀ rí òdì kejì níbi tó ti ń tú ìyàwó ká tó bá lọ sí ibi tó ti ń tú ìyàwó ká obìnrin máa ń ṣègbè wọ́n máa gbé sí báàgì wá ni. ó gbúdọ̀ máa sùn dámẹ́wàá ọmọ every month bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ọjọ́ tó bá bí arọ tó bí jìnnìnnìrìn tó bí asínwín ti ẹ igi oní ẹran ní nípa èso igi àfihàn igi oní sọ igi di rere èso àṣì di rere lẹ́yìn tó bá wá drop ẹ̀ wá kọ bàbá àti ìyá wá drop tẹ́lẹ̀ báyìí ẹ̀jẹ̀ náà ní gbogbo wọn ẹni bolo bàdà mẹ́wàá dé ìyẹn ra búrẹ́dì wá kó sọ́dọ̀ ó ra kínní wá kó sọ́dọ̀ ó gbé láìsí wá kó sọ́dọ̀ ó ra aṣọ kókó fún ẹ ó tún fún ẹ 10,000 kan wọn kò sí ilé ìbọnú jésù ó ní gbé ọmọ yìí lọ kó lọ tọ fún mi èmi yóò gba owó ọyà àpéyé. First one that man lo leni in anything we put our hands or we involve ourselves, there is an agreement. Hallelujah. Hallelujah. There is an agreement between success and failure. You want to succeed, it's not by accident. And you want to fail, it's not by accident.
When you are working in Alausa and they are paying you 200,000. Mama, over here, and they are paying you 200,000. Then the 200,000 they are paying you, you pay the rent, you pay for food, you pay for transport. Then there is one thing that is your problem. If anybody wanted to go and bury a small boy that died, there must be an Ashoebi, old one Ashoebi. They wanted to commission a house, Ashoebi, everything Ashoebi. Then at the end of the day, in a month, you bought 4 Ashoebi with your salary. Then at the end of the day, you said, after 10 years in Alausa, you said, you can't afford to buy a car or buy a land. Yeah. You made an accord with a lot of things. One, Aile Mojukuro. Anything you see with your eye, you want it. Yes. So with that, little can you climb. Then number two, if you now decide, okay, what I need is just this and that, yeah, it's okay. But in your secondary school days, because something scale of preference. Scale of what? Scale of preference. If you have 30,000 naira, and you want to buy stove, you want to buy petrol, you want to buy kerosene, you have to list the whole thing. But you were thinking those things will not work when you grow old. That maybe now I'm now old. I can still do a shovel to make some money to cut corners, this and that, yes. But do everybody wanted to do a shovel with you? No. And do anybody wanted to be careless with his money? No. Hallelujah. Hallelujah. So the topic for today, to every move you made under heaven has an agreement. Even between between Abraham and God himself, there is a covenant between God and what? And Abraham. He signed the covenant and agreement then in the book of Genesis 12. From verse 1 to 5, he said, Abraham, Abraham, leave your father's abode to a place I want to send you. Then in verse 2 and 3, he said, Abraham, don't worry. Don't be ruffled or perturbed or disturbed. I will surely make you a great nation. That is an agreement. That is the word. That is the agreement. Hallelujah. Hallelujah. And when it was Genesis 13, from verse 1 to 10, there's a Genesis, in that Genesis, it said Abraham was so rich. Abraham was so rich in all ways. Now when you look at the book of Daniel, 1, verse 8, he said, I, Daniel, will never eat anything from the palace. Then just allow me to eat the normal beans I've been eating where I was before. Because I don't want to tarnish my image. Hallelujah. Hallelujah. That's to say, there is an agreement between Daniel and success. Because there are a lot of people today in the Christendom. Whenever they heard there is a miracle happening in Alausa, in CAC, they will rush there. But they won't hold money. They only have slippers to rush there. And but there's an agreement between we and God. God said, don't come to my house empty-handed. Nigba toba sala di bi lo sala uza to lo si mountain of fire, mountain of down, mountain of smoke. Then deeper life. Iwa don't wu ni siye si non lo bedebe. Then I get into the place and I said, Oruko Jesu, omba adura, omba adura to. Omo reti miracle, ko si miracle kankan, church ima, olong papa o ni church. Aya, yile nubu e ma fe e teku. Nekba da ba don ka ari se le. Ajo fufun la kon fi jota, wangeli, oti ton ele toku ko si nana. Ajo fufun yen e kona ni. Ari to ba kusi se le, ijo ba arun to se, ira lo pa, ti di, owo yi di, e iku yi si me tri, to ba te, agbo ati, where.
ton ba lo si bi ti bada wa nsi e ba won ojo se egun ni kon la ma fi so be ko nbe ko si kankan a baba la no baba la dura that is the agreement. Then he now said again in the book of Job 1, Job 2, Job 3. In that Job 1, he now said, my God, I will never run a left or right, I will do the right thing. Only Job is very great, very upright, and very sincere, and is God's friend. Then when you look at verse 10, 11, 12, they say, then the devil said, I have triumphed. I've never seen somebody like whom, who is still with, on the Lord's side. But the man said, sir, I know of one person, Job. I know of him. He will never kick against the witch of the Almighty. Then the devil now answered, do you only protect him for fake? You get made him a millionaire. Can somebody read? Job 1 from verse 10. Hallelujah. There is an agreement. Ole gba gbogbo eru e. Ole pomo e ole te won loju fo. Emi mo fun won. Sugbon le mi ti ara e fun ara e. Ma fu owo kan. Hallelujah. Hallelujah. Ma je gini, ma fu owo kan. And that's the agreement. Iya don je lowo lowo iwo lo sign fun. Oh, that we come back with our Latin America. KDHN, you better let our. Nobody wants to go to go and see. One day, the only letter he said, J. Kayode Amusu. Nobody don't look at the ball and look at the way we're running. Don't let the real address in Little Bamu. One day, one John Berry, J. K. Amusu. Oh, what did you call it? What did you call it? Who signed you with? Nigba to mo we lo do mo wole ton igbeta won ni kilo de won la won e meji to wa ni Navy America ti ku ta lo sign mo eh ta lo wa ise tele den ta lo pa mo lowo mo meji to gogo to ni ko ma lo won fe yawo e mo ye o fe dani ku gbadun omo ba yi awon obirin se nte fo lati time yin ensin to ba ra won mo ra won ra won le so awon ati ya won no gbele amo jati jati ti ogulu to ba bere baba amo lo ti lo ti pa baba won ha wo te ba so da ba foro se nu ka fi ile eh iyawo fun ara re pe ipe ni ya fi sin e ki lo so fun iyawo iyawo to ba lo bere lowo e se oni kemi mo ni ko lo ta latara o lo ta o gbojule omu to fe ta ti kan to wa la be yi sugbon wa ko ti e waju o se wa de bi ile oko nsin oko eni to ba ya o mara bet e wa ti pa mo lona ele ti mo ba fe no so re ti to to do so ba do de lale o ra ko bo ko meji wa ni kon day and night se ko ti be o ti mo le ri aje kini ya so tele oluwa ba wa ju gbogbo ole yi won lo school oko won gbe nkan ko lo ata oko wa bre ti ja gidi gidi after university leyin osu meta lo ti le to fe fe lẹyìn tẹ ti fara yín gbolẹ kẹtọ parí youth call ìmí gbẹdẹ ọlọrun ló ní à gbẹdẹ mo pàdé káyọdé báyìí àtọjọ kejì náà dìbẹ sí márùn ún kò lè kò sí wàhálà kò sí jà ẹ má bá lọ nígbà tó wáyé ànsì ó lọ mọ pé káyọdé ti márì kó tó lọ obìnrin kan ló ń sponsor university tẹlẹ ìyẹn bí méjì fún ẹ lọdúnkúndùnkú a máa tọ́ tiẹ̀. Ẹyin tó kọ́ fẹ́ yẹn tí ò bá lájẹ nìyẹn ò kọ́kọ́ ya tiẹ̀ ń wèrè kó wọ́n bí wèrè ṣe rí kó máa dájọ́ bá lọ agreement nìyẹn.
Hallelujah. Hallelujah. Eba ma risk nkan ti o lo. E mo gba agreement wa. E mo gbe Oluwa nbo leyin pelu pelu egba. Hallelujah. The topic for today, to any move we made as an agreement. E jole da kan wa le. E jole da she like de pe won ni kankan to ri nle e dojo ti e. Hallelujah. Hallelujah. Then he now said, in that same Job, Job 2, from verse 1 to 10, he said another thing again. Again, there was a day when the sons of God came to present themselves before the Lord. Satan came also among them to present himself before the Lord. And don't want to judge Job, baby, belly Job, you're talking about a shoe. In Nicole, you should want to judge. I don't know if you have to say, you should be. If you have to say, you should be. You should be. Oh, really? You know what you have to say. You should be. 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 Emi call him on Shay in the Mashirahi. Hallelujah. Hallelujah. But I've been going to watch exam this jam. One is your mom, Papa, put out all the TV. Jam put up by a bottle, you might say. And it's a beginning of the time, my money. Go more password, go more. What is your new password? I don't think I got a bullet, but we put the password, we want to do it. Shall we pass on the way? Cherry! Hallelujah! Hallelujah! He shall be tea. I ain't Lola, no. At the crater, I eat you up. Whatever you want to say. Cosani don't borrow to Lija, Tolisha Fanny. Cosani don't shock off at all, baby. So love. Only be more don't joke. I'll find it on your mother. Don't know for that. My joke. I ain't been at the change of mama while I turn. Only a room, or only that he was a finish up. So, can you go back and come on today's way? A guy's machine. I don't just say, not it up. No. No. A room, look to a gotengo he, Araba bai, Ara yai, and he make it. I'll make it. You don't be like God, don't go. But the lamb, I make it to be in the night for lamb. You call your logo. Hallelujah. Hallelujah. That is an agreement. In anything you do in life, even to barata, to rarodo, shileba, rodo, shileba, and the boy has cerebral in the 1 hour, come and buy us a rock. Connect back, make over wine, don't you back to Korea, Kokorotua? Only Shepherds in tomato. Only Shepherds here for. She won't comment. I won't be some, but be road to be a I want time when you go good or no. One text in my part of my personality to love for war into the agreement. I want you back there. Hallelujah. Hallelujah. To what you are having in your hand today, you deserve it. Could they improve my budget while in law? It won't not if I. Then later, Job resisted everything. He refused to dance on the throne of the devil. Then at the end of the day, they touched Job. When you look at Job 1, from verse 16 to 24, he said a lot of things. He was so disturbed. Message come both left and right. Bad news, bad news, bad news, bad news. Hallelujah. All now is bad news. Jerry, very Toba pada wansi. Tolo mo yin do jilo si abule gbadaro. O di buri na beverage.
Then the lady told that one, he can't look back, one of them go around to shoot her. She said, I'm going to go around and meet her. He just met. He worried all along, she didn't know how you were. Then he had to go up and say, but long, queen, oh, no, huh? Don't go to church with glasses. Yo, with glasses, but that's a lady. Oh, Rakura, could I make glasses be a whole hour? I don't be shady, I don't be shady, sorrow. I bet see, on decorator, on decorator, who's a lady? Decoration. I'm a sheep, monkey. But the book, I want for me, she, Annie, Tita. But we'll be able to wear no booty. You can talk with me here. Bad room. I'm going to church in Lalaway. I didn't want to be back. Why should I have a fair? I'm not going to director. No, I take on office. Take on the chef. To bury one. My chat at Barry Palaba. I don't know. It is all. He beat it on back. Hallelujah. Hallelujah. What is back? Because when you look at the book of Genesis 1, from verse 20, can somebody read? Genesis 2 from verse 16 to 24. Genesis 3 from verse 10 to 15. Then Genesis 4 from verse 10 to 17. Then Genesis 42 and Genesis 41. In Genesis 40 from verse 10 to 17. He said, peradventure. But you two are lying for you. If there's anybody that dreamt again, that is confused about his dream, please, let's strike an agreement. A work baby, Kitumoe, Buya in Huleri Kogendie, because your talent will make way for you. Then the king was the very person that dreamt. Then, sir, Ulodi Akbot is all way. Oh, Lenny, come on, let me want to do my life. Could I hear? Then, but that the man, the boy was on the head, and I need to know. That's Genesis 40, from verse 10 to 21. Then when they brought the man out, Kinokoshi, what to him was she? I should come by Yamonaro, one I should to phone. Lati Jacko the Futuko, Oba. Oba Tigba, Big Bolo, Timoli. Nito Ribe, or he fell, Jacko Baronti. Yawa Bano Bounce, Abo Bounce. Oh, my head is on Yawa, but Yawa. Agreement you are learning that your bar. Gbogbo won do wa nu le lo tin ki ma boju to gege bi omo odo but covid tsi o kon wo night wear ti o to wo patasa be ni to si to jidi le iwo to jidi ele lo ma pade eh iwo mode o ni be ni sa madam ni ko ti muso ni muso ori agreement mu je kini mo duro le o lo ki agreement je ma pa ele ni wa de won o lo te won lorun hallelujah hallelujah one ngba to di Genesis 39. From verse 16 to 24. Only the body Joseph will get to move. Only the Joseph will say, Patapata. The only to move Fiji. Because there's an agreement between Joseph and God. He monitors everything. Tionjeroluanje Gini, no monitor. Everything. Only Angel Yoluawa, but now Gini, I want you to read. When you look at Romans 8, from verse 20 to the end, 27, 28, 29, 30, only an idiot ni mo yon, an idiot yon ni mo yon ni mo shilogu. Oh yeah, pe, aben don she bata, yo no mo lusha kuto, to aba she eno go kosho lujo manu danu ni, o yo kue to ba japolo lo ba mo gula, lo ti arani kong kosho sha, awa mo do ba duwa, la yo angol kote sen to beri, bati da digu kote sen to beri, vya da digu, o kwe ki da di to we she ni mo ron. Oh, I don't share. Stomach infrastructure. You below lady bear. You put that over here. You can't do what you invoke me. I'm buying this. You're the ones who did repeat any. To buy one holy to a lego is to a doctor to a lego. A lay holy. I'm holy to a church. Church, you will walk around for corner. Prophet Ayodele. Prophet Iri. Prophet Muslim. We're not there to get. A prophet Kasali, a Muslim, no, Raya, your one Raya, she me. One wobe, one beg, holy. Hallelujah. When you look at the book of Luke 10, from verse 10
And Luke 10 from 10 to 17. Then John 9 from verse 6, 7, 8, 9. Only there will be a time when the night will fall. Then we will not be able to walk again. And if you come so far again, it is Emma and John. Tell all about the show, but the music. Come and go, show, the light, go on. What is your? Equele, ah, equele, go on. He lost shell. What is a long story? Oh, show, because where that he had to. If you die, we'll marry later. Because the money is not meeting up. It didn't meet up. But value, let go to value, but don't want to buy a GMO. Can you compare him with $10? Can you compare him with the day I tell him I'm going to do? No! It will be so bad in life. Ki ade nu ga nu ba se oluwa. Is it possible? Eyin lerin ya gba be. Won ni ki woli ko ale hallelujah won lo tell this be. Oni ko si ba to ni ba se oluwa lojo wa. Jo ti re woli yen won fi han. Ba se oluwa lojo wa ju. O be ti sha we yen jo. Ye lo ko dani. Yes. Yes, it could have very not really. O je to wa lo ba won se ko re ni badagri. Ale hallelujah. Ha omo mi. Ko si ba to ni si Olorun. Jesus, Lord, Jesus, hallelujah. Hallelujah. You make a one who need you. Come on, my fashion, cover up your four corners. Come on, my vision. Ha. Four corners soon. Oh, she need to run your soldier. Kaki, eh? Come on, vision. Yes, you might do bad. Why don't you have bad? I won't let you want to get it so late, but you don't want to get it. Don't know you, don't know you, don't camouflage. What to pay you for corner, don't go wrong. Go back, don't you say for corner, come up, you say, no, just so yeah. I got to manage you, we can work out in a society. Get back here. Oh, I didn't lose him back, dear man. Say, lay him on the shit around, don't be one more for don't she. They don't know what they are doing again, they're out of their senses. It means this is about data. One more agreement to me. I'm be more has to cross a major, make Jesse Lauren. If ever you want what you need. If not, don't so what I say. You can love what you can let's say, but we're what? Tell me about the procedure. What about two jobs? Let the one do what that one back, because you know about the para. Ṣùgbọ́n bí tí ìyá ẹ ti ń wọ̀ ẹ́ sí ìyá ẹ ti di wòlíì nígbà táwọn èèyàn ń já tó rárá ìyá ò balẹ̀ tó ẹ̀ tó ń ta gúgúrú tó ń tẹ̀pà káàkiri ẹni tí ẹ̀rọ dàbí epo gbígbá ó ṣe tó wá bára mí wá eléyìí tó fi gbé oyún lọ ní kánsọ sí lọ́wọ́ tá a balẹ̀ tìrì ká gbàgbé ẹ̀ hallelujah tá a bá ti rélé tó fi gbé oyún lọ kọ́dá ó ti parí hallelujah. Hallelujah. Then at the end of the day, ewan jarun pansi pe yan kan se yin imi dele oko ile oko hale mo o dele oko ton kan to ro ko ba ri be ko ri be oko manager do ti wo bank a fe se wedding do ti wo bank nigba to na ma so sumeta ninu bank won lo so di contract staff won so di contract staff won wa so da won to ma lo ma ko ninu agolo ẹgbọn ọsẹ ní bí oṣù mẹfà kan sẹyìn tó bá dé báńkì wọn àbúgbà wí lọwọ ẹwọn kó sínú agolo kan wọn máa lọ ṣùgbọn tó wá yá ó dàbọ ọjọ kan tí ọlọlá bá mi kó wọmi lọ tó padà wá ó ní ọlọgbọn tó ti gbé wọlé ọlọlá ó yá ti tẹkọ létí ń sì kó máa lọ sí báńkì kíá mo rún ẹ kó fìlì tẹlà kó sẹyìn dọwọ kí wọn gbà kó mú tẹlà wá. Àwọn ẹnìgbà tí wọ́n ti wọ́n rìn lọ́rin bọ̀ pé nǹkan tó ṣe lọ́jọ́ yẹn pọ̀ lọ́jọ́ kẹta nǹkan tó ṣe ń pọ̀ wọ́n fẹ́ kówó lọ́wọ́ lọ́lé ni hallelujah. Ìyẹn oúnjẹ agreement ni a client àti bank those are intermediaries we don't need them even they cannot call them to bank wọ́n lè gbé wọ́n ti kó wá sí court wọ́n ń jara agreement ti bank. Get the teller, fill the teller, then give it to the cashier. That's all. Nígbà tó yá wọn jówó báńkì lọ bí ilẹ̀ bí ẹ ní báńkì bẹ̀rẹ̀ sí fún ìdọ̀.
Hallelujah. Hallelujah. You are the bank manager. Tomba la ni kon bank manager ko se pe fun. Ise buruko lo se se ori. Wiri. Olori alajo owo ta daka kiri titi la ko lo si le kon pe ni bank. E don le do si be to show you don show awon e na lo pe ni olori alajo bank manager. Bank manager. Ki lo le manage bank. Ki lo le manage bank. Awon na lo si ma tuwa jowo gba igbe yi. Bo lo gbo wo le meta ma your commission ma your commission. Then here you are my hydrote. You just don't manage to lie in here. That man don't look on my lock bar. I just don't have pan cut or hunchy more lock, hunchy more packery. I just don't have to pull up pan cut. To look at my very police in Nigeria, a pack of don't believe my law. I'm having lay on the best way I do. I'm a sackery. I'm a tirawa. I'm one. I don't do it. Cherry. Hallelujah. Hallelujah. To lo pa kan ba de le bo kona to wo te ju ti e lo. Wa mu ki yin se fo fun ara e. Wa ma ba bo be yo ba 2 by 4 sara ijo. Jeri. Hallelujah. Hallelujah. E ma jarun pa ibi te ye ke wa le wa ye. Ko se to si. Ta ba ni ka kida be adura ni wa ma gbo ri sirisi oro. Wa ma ju adura me pe ki le wo. But then he just surrounded here, James 4. 1 to 5, James 3, 6 to 10, James 5, from verse 10 to 17, he said, Only ethic bad, right, Toto. But me only agreement, but you bad, right, Mavito, you say. Only one, the agreement, but you are, but I'm ready, I think, for this is a good one. Only a that Genesis 1, can you conquer? Land in verse 26. Then God said, uh-huh. Let us make man in our image, uh-huh. according to our likeness. Yes. Let them have dominion over the fish of the sea, uh-huh. Over the birds of the air, uh-huh. Over the cattle, yes. Over all the earth, uh-huh. Over every creeping thing that creeps on the earth. Yes. So God created man in his own image, uh-huh. In the image of God, uh-huh. He created him, yes. Male and female, uh-huh. He created them. Yes. And God blessed them, uh-huh. And God said to them, yes. Be fruitful and multiply. Hallelujah. Goes out around. Yes, oh, that alone, oh, that run. Tomorrow, no, me to bank bad run le anuzi. Le, to bank ya de to lo ma mo peko si fila lori omo. Ori ati bono. Fila te ati jabo komo. Ori to darufi. Kwegele. Olo mo bad run fe da bi Marcus. Ah, alo ma je kusaku. Eh, don't le lo kwa kwa u bad run. Si ati ba mi de bad run. Adura temi lo ngba ma gba ko ba le mi bo to ba ti rodu brick do de ti subulu le o ku sa wa lohun da be to lo fe da bi abiola ba ta biola tun ku e tun ku lori stage yen e tun ku lori e tun fe da bi tinubu ti tinubu ba ti tun ku tonse ba tun fe da bi e le fe da bi yawo kole jeri iko de mi so Aye you ri koni pare only from everlasting to what to everlasting emi ni mo shi emi ni mo lagbara ti lati ti sugbon to ba ri yan ni deru ti o ki se ti e o da be to gbe moto fun ko le mo value e o da be to wole juju to ko awon t-shirt fun o le ba ni bi to ti fim ko mo value e ah mo value aye ah mo ipa to olorun ko Kaye to le se kini kaye to le wa fill the earth and subdue it, yes. Have dominion over the fish of the sea, uh-huh. Over the birds of the air, yes. Over every living thing that moves on the earth, uh-huh. And God said, yes. I have given you every herb, uh-huh. That yields seed, yes. Which is on the face of all the earth, uh-huh. And every tree whose fruit yields seed, to you it shall be for food, uh-huh. Also to every beast of the earth, to every bird of the earth, and to everything that creeps on the earth, in which there is life, I have given every green herb for food, and it was so. Then God saw everything that he made, and indeed it was very good. So the evening and the morning were the sixth. Then go back to the book of John 14 and John 15. He said, make a referral. That then, kakekati obaso iso, how can I know? Iso will let you answer us. I am the truth. You so happy, my man, who is so near. Abi? It is so.
Anybody I know, Hong Kong. I do have to go, Moses. Eh? The man in my lolly or call my father, you come up, my mama, I told you. Would you major? We told you to a coolie. Could you call a motor phone? Could you call a phone? Could you go from way with you to that? Come for my baba, I want a ticket. You want to you would call a lorry. I do buy my tomb, I want to buy my jelly. I'm on Bushuga, genuinely. Laying sugar, the law of a ton is a total lot of over. A lot more, a mommy who. Mommy, I've got a message, right? Jerry! Oh, wow, okay. I'm going to go here. I've got a sheku. I've got a mother, Mosado. I've got a mother, come out with my Jerry. But you couldn't primary one. I'm going to have that primary one. Then? I am true chapter 2. Job, Genesis chapter 2. From verse 16. Somebody read again. So the Lord God commanded the man, saying, yes. Of every tree of the garden, thou mayest preach. Chapter 2, start from 10. Chapter 2. The man went out of Eden to water the garden. Yes. And from then he departed. Yes. And he came into four heads. The name of the first is Pisan. Yes. That is which compasses the whole land of Avila. Where there is gold. Yes. And the gold of that land is good. There is Babylon. Yes. And the onyx stone. Yes. The name of the second river is Gion. The same is it that compasses the whole land of Ethiopia. But that was in 26, 27. And they were both naked, the man and his wife, and were not ashamed. Then chapter 3, from now, 1. Now the serpent was more subtle than any beast of the field which the Lord God had made. And he said unto the woman, yea, and God said, you shall not eat of the tree of the garden. Yes. And the woman said unto the serpent, you may eat of the fruit of the trees of the garden. But of the fruit of the tree which is in the midst of the garden, yes. God had said, you shall not eat of it. Hallelujah! That's the agreement! That is the agreement, the strike. Then after that agreement, punishment comes. After the agreement, the punishment comes. That Bible now I won't bring more easy. And God is why you in below. Ah, this is a long story. But I should be in PWD. Oh, no, yeah. I don't like to get you. In kontoni ko lo le oko ki awon eyan ti le oko kon tun mu ewure keji pada wa kon wa fi ki baba ati ya e pe aba iyawo wa nle iyawo ti koja lowo okunrin 74 ko do je wa bon wa trailer wa be baba o ma fi ko se me dango te jade lenu e cheri o wa okay. Hallelujah. Every year, I'm going to hear Ezekiel 15, verse 4. Ezekiel 16, 44. When you go to the garden, you don't have to carry away your power. Baby, I'm going to hear it. I'm going to hear it. To back the age of the first month, it means that you're going to hear it. Why are you going to hear it? Age of 20. You're going to hear it. You're going to hear it. You're going to hear it. Check it out. Only one of us is your master here. Holy job, boy. Hallelujah. Hallelujah. To anything under heaven, to where you find yourself today, you've agreed to it. That's an agreement. Hallelujah. Then what does someone with me? Nino, chapter 2 and chapter 3. Only you are not even It's an agreement. It's proper agreement. Did it arrow you go? Kilange. Kosibo je lo won to lo ma di wo e de bi ti ku ye. To ba ti de atan. Wa pe omo e wa ta omo odo e. I'll be a person, Afikacha, Bada, Bodo. To the agreement to me. Only for a day, Oba, yes, look by a big corona. I won't shy, no, you ball at all, actually, could you? Only a lover can not be a pet.
kẹsọ pé irukú fún irukú ìyẹpẹ fún ìyẹpẹ ṣé kí ṣàdé o ṣàdé o àwọn tó bá ládé o ní failure ló bá ládé o disappointment ló bá ládé o inú ríru ló bá ládé o ikú òjijì ló bá ládé o because o lè ṣe kó má mú go start mẹ́wàá lórí ní weekend o dẹ̀ fẹ́ gbọ̀kadà padà sílé jọ́rí àdéhùn náà ni ó dàbí tó ló fẹ́ bẹ̀rẹ̀ business kí àdúrà pé ọ̀kadà ẹ̀ ń sìn torí tó bá ti kóyàn mẹ́jọ ní ọjọ́ta kátórí 5 hours òun adókìtì púpá olóò ti bẹ̀rẹ̀ transport kó sọ fún ìyàwó ẹ̀ kó sọ fún àwọn èèyàn pé tẹ bá ti fẹ́ rí mi sìn ọjọ́ta lẹ́ bá ti rí mi o ọ̀kadà ẹ̀ ti rẹ́dì ṣé àmọ̀ pé tó bá páàkì ilẹ̀ àwọn èèyàn ní súnmọ́ torí táyé ò bá jọ lójú àwọn èèyàn ní súnmọ́ wọn ní ẹsẹ̀ níbo lẹ́lẹ̀ lọ́rẹ̀ ọ̀rẹ́ àwọn ayé wọn ní bàjẹ́ èmi pẹ̀lú ọ̀kadà yìí so tó bá lọ lọ́jọ́ kí lọ́jọ́ kejì tí ò rẹ ni pé a ní báàkì bá kó máa fi ṣe tábúlù ìrógbà tó bá báàkì ẹ̀ sí àjẹkùnlẹ̀ bus stop tó bá ní last bus stop olóògógóró wọn á dún gbáragbí gbáragbàgbà torí àwọn ọmọ pé àti fi wọn wá tírélà ó sì máa ó máa gbé kúrò pẹ́ẹ́lí ṣùgbọ́n gbà tó bá kóyàn sí orinú mọ́tò bí tó di ọ̀rẹ́ wọn lè dẹ́jẹ̀ bó de kí tírélà tó kírọ̀sí wọn àbí kátẹ́gùn gbé wọn sínú gbódàánú hallelujah it's just very simple. Dédé olúwa bá ti jìnà sí ẹ kó sì kàn tó tún lè ṣe when you look at Psalm 42 from verse 10 then Psalm 10 from verse 1 to 8 then Psalm 139 verse 1 to 4 Psalm 26 1 to 8 then Psalm 17 the last 3 verses then Isaiah 57 the last 4 verses then when you look at the book of Isaiah 1 1 to 5 you know nothing. Tibetisha, Olisha. 1082, only. Kusiko Damula Soro. 1082. Ojo to ba ware to seek him ka. Ojo to ba need eje. Ojo to fe se BP e. Wani kon ti ma se ni so to ba tu lo. To ba tu de church to lu jo ba tu ran mi cha. Ma ri e. Ka bíbélì mọ ẹ wò búbú rẹ ń sìn bẹ́ẹ̀ ni tó yọ ọ̀kan lọ́wọ́ ẹ̀ lóṣòdì ṣé rí ó ti wà ókè ẹ̀yin lẹ sáìn mi ò bá yín wà mí tẹ́tí sáìn mo ti sáìn tí fẹ́tí sáìn tí àwọn yìí look at the book of Proverbs 3 from verse 15 to 17 only length of days is in your right hand but the left prosperity happiness and peace of mind ẹ jẹ wọn jára mọlẹ bí ọkọ lọlá ìdọrọ fún ẹmí gígùn ẹtọrọ fún oríire orí náà dà jẹ lórí ṣá orí dà lórí yín torí ó lẹ́yìn tó máa gbọ́ ní wázọ́dọ̀ ọ̀hún ó gbúdọ̀ máa fòróró sí lára àárọ̀ pẹ̀lú gbogbo àwọn orí yẹn ló mí tì èrò oorun pọ̀ jù hallelujah lọ́wọ́ kì í fọ́rùn o tó bá ti di december tó bá ti di may òun á tún fẹ́ june òun á tún fọ́ gbogbo abẹ́ irú tilẹ̀ mọ́lẹ̀ tí ló ń fún àwọn ọbẹ̀ pé wọ́n da gravel ṣe rí ọkùnrin tó ṣe ṣe ń fọ́ ní pápá oríṣẹ́ tọ́pẹ́ sọ fẹ́ni tí ò ráyè fọ́run orí ẹ̀ hallelujah o ti ròyìn bó tó ń dirun rí because wọ́n ní nǹkan tó fẹ́ fọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe ṣùgbọ́n àwọn nàìjíríà mi lè dirun wọn lórí irun ẹ irun ẹ àti wọn máa bá ti dirun yẹn fún ẹ ó lè ṣọdún kan wá kàn máa fi lọ́fíìdà sí ni hallelujah ṣé ó yẹ yín ṣá kí ni topic àárọ̀ yìí we have signed an agreement we have signed what an agreement failure or what or success when you look at the book of Isaiah 3:10-11 Proverbs 16:1-5 Proverbs 9:10-11 then when you look at the book of Proverbs 19 from verse 4-10 then when you look at the book of 2 Samuel 14:14 Ezekiel 16 from verse 4 then Ezekiel 33 from verse 10 to 17. Hallelujah. O ti so baba gbadewe bi o dabi parish won.
agbera is no has ma fun ruko ni baba e omo lucha ti ko mejo ninu 20 se ri agreement ni. Any other question? Are you with me? Eh? I want to make pale in his agreement to her. I want to make a good deal in my shack pale in her agreement to her. I want to make a lot of court to lead to my lot of agreement to her. If I don't get well, then we won't shaggy in you. Pick it up, Shelley. Hallelujah. Hallelujah. Oh, Shelley, it's a good party. Hallelujah. Hallelujah. Any question? Any question again? Eh? They have a majority Brugole in America, only if it's America. They have a majority Brugole if it's America, only in London, because they don't know, only in London, can't give them a buyer. But what's your majority Brugole? Hallelujah. When you look at the book of Malachi 2, Malachi 3, then when you look at the book of Jude 1, verse 6 to 10. Jude 1, 6 to 10. Can somebody read? We will make a quotation here, Paul. 10 to 2, 3. And the angels which kept not their first. Hallelujah! And one girl is still crossing for all that war. But left their own habitation. They left their own habitation. They have reserved. They will be dethroned. Under darkness, unto the judgment of the great day. Then go ye kakiri bi bono. Eye toro wo. Owa wo yimo toro wo. Eye toro kakiri. Kilo shobo tu yi. Trace your step. Ni bolo ti shi. Awa mi she wedding. Lawa ni ke jansi. Onso wele atasi wipo. Onje bonsi lawa nsi. Hallelujah. Onye ge. Ojojumo ni joba fa yele pe ke wa so yo mole ke wa so yo mole ton ba ni won fe jones wa ri pe awon kunrin amazori dugbe dugbe kiri wa so pa ko no wa je ma ronu gba ton se ni ton o ti buzzing late abri e na to ati e ti wa ju for better for worse ton kunrin ba ya gbe to ya gbe iduro boya ejo san loju ala to bere igbe ti san yin lata leti ti aro o ma gbo ti amo ji ma ni olola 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 aburo obo ba kan edo alabo do wa ni abuja yin epe nsin epe le daran ki je o ki je pe ko le daran ko se to fe mu ele to ko ni gba yen to hallelujah because ko sign agreement at the cobwe no ko ba no wo ko se gbo yen but bubu le tin but yin se ko to ko to mo to lo toilet to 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 o da bi ko di toilet ko di to to wa mo endi to ba ya gbe jo sibe ki to lo pe won ko wa o da to pe ni bo lo wo e wa o e to ko lo wa la be pe lo ti koko yen kuro le ko to lo won ko wa se ri olodum a je koko re kuku ya se ri ko te mi so o ti bo si and the agreement says only awa yo shaku. Awa yo da do ni don da sori yepe. That is Psalm 49. Start from verse 10. Ete le kalanti number 1. Agreement iti wa. E wo le re asa kwa jude. Asa yazo kilo ni di efu. E lu yonji biti. To ba lu yonji biti to lo suna. Le kwa to uji kila ve jesi. Kila ve jesi. E lu yonji biti kwa bayo ni bo. Ora mo ti gba won ya won then ni wa do to ba de dele o gun de ko de bus stop e o kada gbe a fi won a rugbo a o fori e mu ko ta oro kan sinu olo kada ti e ko ko lo nti e ko mo bi to ti nbo hallelujah e wo le ri nbe e ko le yugo gbo eyin mi aha e pe to se gbogbo eyin ara yin yes ati awon mo eyin ati awon Eniola. Yes. Àwọn ọlọ́rọ̀ àti àwọn tálákà pẹ̀lú. Ẹnu mi yóò sọ̀rọ̀ ọgbọ́n àti ìṣàrò ọkàn mi yóò jẹ́ ti òye. Ẹ̀mí ò dé etí mi sílẹ̀ sí òwe. Ẹ̀mí ò ṣí ọ̀rọ̀ ìkọ̀kọ̀ mi sílẹ̀ lójú okùn dúdú. Okùn dúdú. Ẹ
Agreement yẹn la ma jẹ kini la ma ba rin o ni bi ojo lowo wa ku bo tu wa jọ loro wa lo bo se tali ka wa koja lo sorun ehe aso aso o ma lo ni akosile ti wa there is an agreement elomi wa laye ko ni sayawo ko to ku elomi wa laye omo to ye ko fi safani ati se moyun awa bi awon marun to ku awon awon jumole bi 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 vulcanizer ti to pota ya trailer ama gbe maya be ni to gbe blo blo ko le rori e en to e ko se lafa ni o ti pa won se ma ji se gbo je bi o rodi gbo se ju feyan meji o ni be ni re na ti ro mo si ko le ya ene kan wa si mi lo se keta pero to ba ni se ma na ru to le ma ru ko ya executive bank ni ìṣòro tó wà lára ojú trailer dangote ó lọ fẹ́ padà wá sí fún wa parí iṣẹ́ mọ ní kó ṣe lérí àtòròdú lọ́hùn torí má wàá wẹ̀wẹ̀ fúwẹ̀ sí rí abúlé rògbò má jẹ ká ní ṣòro jẹ́rí ó wà òkè ayé yìí ò lé o àtọ́ ayé kọjá ju pé ká gbóhùn gbóná ká fi wẹ̀ ìṣòro lọ́fẹ́ o bá ń lo joy 24 inú ẹ ló mọ́ta ó ní ẹfa ọkàn yìí ya kì í ṣe aṣọ. There's an agreement. If you tell me, you are easy. But I'm going to call you Daisy. Go pay a temi, come and go to Lati Kenya. Go to Abule, but I don't know where Abule Rook, area, area, Ajekule. When you say it's church, you know, when you go, you know, it's like you took me in Dele, you took me in Dabo. Call on them, I just go be among Cocotta and Tabe. I'm not sure where, wherever. As a team of any boy, when you're yellow, Marco, one of my book at Ilo. Don't my cock, my man, be willing, okay? You walk around, but hallelujah. Hallelujah. Because what if law walk up? Agreement into an evil lawyer, I will lay on no show you, but 3,000 come walk up. But if I think I don't have one, look at it. You didn't worry. Because to everything, even Larry, I want to agreement you are. Then I tell you, then you are on that to agreement you are. Ẹjẹ kúlára ẹ̀sìn kan kù ẹjẹ ilẹ̀ ṣú gbogbo ilẹ̀ tó fẹ́ mọ́.
when you come back in park, it's in freezer. Mama, don't mess it one way for you. Because ori iti ilori oro je abi ma je ko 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 je Shukwa, I want you to have 5 naira, 2 naira, 10 naira. Don't they come on me, your wine. I don't know, Trinity, everybody. Sherry. Hallelujah. It's okay. It's okay. Don't know your marriage, you know, lower, you know. To buy 30 naira, to need 25, you know what? 20, you go, only logic. So, we agreement is in the room. Why not get you if you see? Why not go on? So God only fire and pull out of it. There must be higgling and hanging. Agreement in the air. Oh, God, don't check me full any easy. Or I want him to come and be the man you go see why you but go on any but only one other. Tell him. Oh, you go to the man, I'm not going to die. I'm only fair. I want to talk to him on it. Talk to me more member for one. Talk to me more member for one. I'll be one you with me. One's my look, my lady. Hallelujah. Hallelujah. Rabbi Yahweh, I'm on the cage. I woke cage, you woke in your work, the Holy Spirit. Shout out to the church. The cage, why you do it? You look on cage, but we are. The cage, you mad at my tongue, I've been story. Lord, you have had to say, but I'm about to tell you. Hallelujah. Hallelujah. Life will be late. That is an agreement. So bad you know you don't bad you are you know Olu alone never know Roshova but God don't want the oro because I don't want the oro. Iberaga Oju Kokuro Kamale di delori bed in Aro Amaro Boro di lebo elomi wa lebo jewansi Olu oro oro but money goes on the dojo meji asu Oju atuwa robo asu bi depe Arabi le yidi As soon. You may have to fall in love that people never plumb up for me like by TN. But the family sit on IG. I don't know, Lanaka Luru here. And they come back on the bay. I don't think about doing ever. About the Jacolana. I'm back on the bay. I don't know what to do. Share it, contain me, sir. Share agreement. It is sharing no edge. If I sign here, like you, all that money game, he wants you over by any car. Quantity girl, my daughter, primary fork, who are take her. One don't call my any by any physique. One run my one of base school, one go and take her. 300 million. Show my mama, don't they? What are you shooting here? Want to take her for me to pay? Ain't let take her. My junior, oh, yeah, you. Ketolo, eh, Otundi, lo ninu ya. Eh, wo bita jeri. Elo no se dola nsi. Elo no se dola, ono di tami kota jembi. Ah! Oh, ni, oh, loko e bado, oh, loko e ge, oh, loko e pa, oh, loko biscuit, oh, loko e kiri, eh, dembi manja. La veje, come on. He come on, hape, no, hape, 40,000. She ele, tonto, you see, la, bito, mongo, dani, wa. Show my love for you. He had to go and do a monja balori. He said, "He had to watch it come off." Jerry, what did bossy? Only one. But you won't me. You won't know, right? You share. Hallelujah. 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 Only what over by Jesus Lord. By Jesus, what goes about? Are you ready? One better, better. She won't go easy at the war. Anybody knows that? But you know, when you're going to pass around, you know, the guinea, one better, wait off your bass, is it? One day, she allows her to apply. Hello, me because you are now. Tell me about Nilari, but not Nilari here. Oh, my dad, you are in primary four. Oh, my God, 57.
ọjọ́ wo ló fẹ́ báwo ni tàdé ṣe fẹ́ kọlu tàdé tọmọ ẹ bá wà ókè ọmọ ẹ ló máa mú lọ́ọ̀lú òyìnbó tó dé bọ́tọ̀ fẹ́ tó níwọ̀n gbà ẹ́ gọ́ ojú ẹ̀dá fojú apààyàn kò máa lọ lé ṣé kò tán ṣé ẹyẹ kò tán orin tó yẹ ká máa kọ láràárọ̀ tá a bá jí olúwa mi mo dúpẹ́ ọlọ́run mi mo dúpẹ́ kì í ṣàwọn wọn lè fọ́ dídí wọn náà wà kún lẹ́sẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni a máa mi títí kí lọ́n ṣe wọn tọrọ bóyá ọ̀dẹ ojú ọ̀dẹ ìfẹ́ rí kò apply fún iṣẹ́ kò gba contractor kò síbi tó rẹ̀ ó dúpẹ́ mọ́ ọlọ́run lẹ́gọ̀ọ́ ó ní a kò lè dán ọlọ́run lẹ́bi rárá a kò lè dán ọlọ́run lẹ́bi ojàre a lè dán lẹ́bi. When you look at Revelation 5, 1 to 10, Revelation 4, 6 to 11, Revelation 3 from verse 1 to 5, and Revelation 22, verse 11. Only a one girl into a dozen ball and la one. What do you want to come out in a bullet? You are in a bonoka, kiddie. And there's a little one in there. I'm getting on your one. Huh? He that is unjust. Yes. Let him be unjust too. I want to love every dozen children. They fall, no matter cover, chapter 4, from verse 1 to 10, chapter 5, 1 to 8. Come back, coat in the belly. Oh, little tip. One move well, about to be any. After this I looked, and behold, yes, a door was opened in heaven. Yes. And the first voice which I heard was as it were of a trumpet talking with me, which said, come up hither, and I will show thee things which must be hereafter. And immediately I was in the spirit, and behold, a throne was set in heaven, and one sat on the throne, and he that sat was to look upon like a jasper, and a sardine stone. And there was a rainbow round about the throne, in sight like unto an emerald. And round about the throne were 24 seats. And upon the seat I saw 24 elders sitting, clothed in white raiment, and they had on their heads crowns of gold. And out of the throne proceeded lightnings and thunderings and voices. And there were 7 lamps of fire burning before the throne, which are the 7 spirits of God. And before the throne there was a sea of glass like unto crystal. And in the midst of the throne and round about the throne were 4 beasts full of eyes before and behind. And the first beast was like a lion, and the second beast like a calf, and the third beast had a face as a man, and the fourth beast was like a flying eagle. And the four beasts had each of them 6 wings about him, and they were full of eyes within, and they rest not day and night, saying, holy, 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 Lord God. And the devil do that one year, God, you. Allah will never do that one year, you could do that. What did you cause the only thing? Korinti hero ẹni tó fọkọ ni kó bímọ ẹni tó lọ́pàá amúfọ́lẹ̀ ni kó gba létí that's all the angels were there just saying holy holy to the Lord of God the man who created them kẹlẹ o sáré káàkiri london ya kó wáá wùwà rírì bó wáá wùwà rírì wọn nọ ní ìdí ẹni àìsí london sí london lọni bó bá wùwà jádìjádì wọn fi sẹ́wọ̀n wọn dẹ̀ títí bẹ́ẹ̀ títí tó pàdé ẹjí lọ nìyẹn. Àìmọye àwọn dúdú tó wà lẹ́wọ̀ ò lè báyọ̀ fún bẹ́ẹ̀. Tó bá fẹ́ràn ọmọ ọlọ́run lọ́mọ níṣẹ́ ní London wá fún ọmọ dúdú nígbó. Àwọn ní cocaine àwọn yẹn máa ṣe gàdà. A ṣe gàdà. A fún ọdí ẹ̀kún ọmọ akẹ́yìn jáde bí màálù. Bẹ́ẹ̀ bọ́ sùn ewúrẹ́. Ṣé ẹ rí ọmọ tó lè bí olè náà ló máa jọ. Hallelujah. Hallelujah. Ajẹ́kẹ́ ni mo ti gba ẹlójú. Àmì tó máa kú lọ́la. Ibi tó ń ti àwọn ìyá yín léèrè. Ẹ máa lọ máa tọ́jú yín, ẹ tọ́jú yín. Ẹ tó ń ṣọdẹ tó ń ṣe security guard ní ẹ̀dá bí àbúrò ìyàwó mi. Ó ní lágbájá ti fẹ́ ìyàwó mi. Rúti mi kẹ́ ó ní bẹ́ẹ̀ ni, àwọn ó ti mú ìyàwó ẹ̀ dé. Láti ló òyìnbó, no, láti Odo State. Ẹ kú oríire o, ẹ pẹ̀lẹ́. Ṣùgbọ́n àti tó yá after some 6 months lóde. Lóde kò sí pàtó ọ̀rọ̀ nílé ìyàwó yẹn lọ. Orí ẹgbẹ́ oríire tí mo sọ pé àwọn ìdúró nǹkan mi fún mi. Ìbúdẹ́fún. Má jẹ́ kí n máa wé sọ̀rọ̀ mi. Hallelujah. Wọ́n ti sáàkì security níbi iṣẹ́ kò sí. Ẹ dàbí kẹ́ni kí bèjì kọ́ lọ bá wọn bòmí wájú afẹ́fẹ́ fọ bèjì. Ìbèjì tẹ́bí lé ní kọ́ arọ́kàn ìdí ẹ̀.
ẹ̀yin náà lẹ́wòrán yín láyé kẹ́yìn ìjó lẹ́sẹ̀ ọ̀dẹ̀ ẹ̀wòrán yín ẹ̀ kó a lọ bomi wá ẹ̀yin lẹ́sìn máa sọ́rọ̀ ìyá yín nígbà máa fi dàgbà wọ́n máa tẹ̀ máa wòrán wọn ṣé ń sìn hallelujah hallelujah láyé kẹ́yìn wòrán wọn àtọ́ ti kọjú sórun alẹ́ ṣẹ́rí kan tẹ́bi sọ ayé ò le ẹ̀yin náà lẹ́wọ̀n le ó ní ayé yìí ò le ẹ̀yin ẹ̀ dáadáa mọ̀ ọ̀dọ́ ayé lógún èmi ò gba ìwà ọ̀gbà ló fa akitiyan ẹ jẹ́ ká mú lẹ́sọ̀lẹ́sọ̀ jẹ̀lẹ́kẹ́ ẹ jẹ́ ká mú lẹ́sọ̀lẹ́sọ̀ ẹ ló bá rí mákẹ́ẹ̀lì ní amúra kẹ́kẹ́kẹ́kẹ́ owó olówó ní egún náà kọ́tọ́ bá fi ránṣẹ́ náà ló fi ra bí ọ̀rọ̀ ló fi ra ìdómì eléyìí tó máa fi ra àwíwá sókè ń bẹ̀ ẹ́ sìn pálí ìdómì ló máa ń gbé pálí ìdómì ṣááyé lọ́lọ́ ti kọjú ẹ̀ sí pítágbára ẹ̀ mọ́ nìyẹn tídé ẹ̀bá dẹ̀ máa yọ ọ́sẹ̀ àwọn àdúrà ló máa wà lé wọ́n máa bá fi igi tì bọ̀ jẹ́ rí ìkọ̀tẹ́ mi sọ ayé yìí o kò sí franklin ló franca ọ̀tọ̀ọ̀tọ̀ náà dúró the lord bless you amen anything you put your hand as an agreement because when you look at the book of second samuel 9 from verse 1 to 10 then when you look at the book of first samuel 13 10 to 16 first samuel 14 1 to 8 then first samuel 15 from verse 16 no the 10 to 21 then when you look at the book of first samuel 17 from verse 40 to 50 then for samuel 16 from verse 1 to 10 then for samuel 26 from verse 20 to the end Ewuleri boy I'm believing of every exam give Ewuleri man tabuko yeah, I've been here. First Samuel 14. Yes. Now it came to pass upon a day. Yes. Jonathan, the son of Saul, said unto the young man, play example. Come and let us go over to the Philistines. That is on the other side. Yes. But he told not his father. And Saul tarried in the uppermost part of Gibeah. Under a pomegranate tree. Yes. Which is in Migron. And the people that were with him were about 600 men. And Haya, the son of Ahitub, and Achibod's brother. The son of Phinehas, the son of Eli, the Lord's priest in Shiloh, wearing an ephod, and the people knew not that Jonathan was gone. And between the passages by which Jonathan sought to go over the Philistines' garrison, there was a sharp rock on the one side and a sharp rock on the other side. And the name of one was Bozes, and the name of the other Sinem. The forefront of one was situated northward, over against Michmash, and the other southward, over against Gibeah. And Jonathan said to the young man that bare his armor, come, and let us go over unto the garrison of the uncircumcised. It may be that the Lord will work for us, for there is no restraint to the Lord to save by many or by few. And his armor bearer said unto him, do all that is in thy heart. Turn thee, behold, and with thee according to thy heart. Then said Jonathan, behold, we will pass over unto these men, and we will discover ourselves unto them. If they stay thus unto us, tarry until we will come to you. Then we will stand still in our place, and we will not go up unto them. But if they say thus, come up unto us, then we will go up. For the Lord hath delivered them into our hand, and this shall be a sign unto us. And both of them discovered themselves unto the garrison of the Philistines. And the Philistines said, behold, the Hebrews come forth out of the holes where they had hid themselves. And the men of garrison answered Jonathan and his armor bearer, and said, come up to us, and we will show you a thing. Hallelujah! Because they've agreed. If they eventually invite us, we'll go. It's an agreement. It's not forcing his power on them. Then chapter 13, from 10. Now it happened. Yes. As soon as he had finished presenting the burnt offering, that Samuel came, and Saul went out to meet him, that he might greet him. And Samuel said, what have you done? Saul said, When I saw that the people were scattered from me, and you did not come within the days appointed, and the Philistines gathered together at Michmash, then I said, the Philistines will now come down on me at Gilead, and I have not made supplications to God. Therefore, I felt compelled and offered a burnt offering.
And Samuel said to Saul, you have done foolishly. You have not kept the commandment of the Lord your God, which he has commanded you. For now, the Lord would have established your kingdom over Israel forever. Hallelujah! But for you disobeying, the kingdom will not be established forever. Hallelujah. Then go back to chapter 15. Chapter 15 from 10. Now the word of the Lord came to Samuel. I greatly regret that I have set up Saul as a king. Hallelujah. For he has done that. Hallelujah. I greatly regretted for making this man the king. The agreement has been touched. Then when you look at the book of Father 16, from verse 6 to 11. So it was, when they came, that he looked at Eliab, and said, surely the Lord's anointed is before him. But the Lord said to Samuel, do not look at his appearance or at his physical stature, because I have refused him. So the Lord does not see as man sees. Yes. The man looks at the outward appearance, the Lord looks at the heart. Yes. So Jesse called Abinadab. I made him pass before Samuel, and he said, neither has the Lord chosen this one. Then Jesse made Shammah pass by, and he said, neither has the Lord chosen this one. Thus, Jesse made seven of his sons pass before Samuel. And Samuel said to Jesse, the Lord has not... Do you still have another children left? He said, yes. And that one will never sit down. He likes to walk because he wants to be great. Like he said, he'll be great. You don't like job. Baba, you know Pharaoh, she. He had to be in back by the Pharaoh chair. Or on that soccer kiri. He go ready to be better. He said, what he got to get Lori Eshi? Church, he be taught him better. Banco glasses, he made it, Danny. He come out with Lapo. He come out with Luju. And when does he go ready? One fellow Bamot, he made it at the Eromani. He go ready to tell you, sure. He went on Bambo, no, no. What do they do? Hold up at two. What do like? One in the PWD. One in the pet cinema. But over there, rice, I'm a euro. Rice, I'm a euro. But over there, this cement, only goes to Motomo. One of the Latin cement. Only double ever. Only you took Jamalana. You took Jamalana. Only you took Pajello room. Only you took Pajello room to Badele Cornelisa. To Badele to Basso. That over there will be talking more. Rice is only cheap. What do they have a good job? What do they have a good job? She looks like a big bona. I love the Korea Kuru. The Kuru Duru. The Kuru Kuru. And I be a woman for the love of you. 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 Yeah, it does my love. It's a tongue. It's a tongue. Oh, she had a rope boy. If it's over, if it's over, it's over. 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 God knows us what we talk. Psalm 139, verse 1-5. Only get all your sorrow. All over tomorrow. Before you talk, I knew already. Before you say anything, the Lord knows. There is an agreement between you and failure. There is an agreement between you and death. There is an agreement between you and hunger. There is an agreement between you and failure in our life. In our ratification of life. Don't ever, you can't dodge God. And you cannot do anything funny. You'll be disgraced. Psalm 139. Oh Lord, yes. Thou hast searched me and known me. Yes. Thou knowest my down sitting and my uprising. Yes. Thou understandest my thought afar off. Thou compassest my path and my lying down. Yes. And hast acquainted with all my ways. But there is not a word in my tongue. But lo, O Lord, thou knowest it altogether. Thou hast beset me behind as before. Hallelujah. And laid thy hand upon me. Hallelujah. Look at the other agreement, Joshua 1 verse 1 to 5. Look at the other agreement in the book of Daniel, in the book of Deuteronomy 30, from verse 10 to 15. Deuteronomy 31, from verse 6 to 14. Only I knew after my death, you are going to fumble, and I will destroy you. Joshua 1, 1 to 5. Yes. After the death of Moses, the servant of the Lord. Yes. After the death of Moses, the servant. Then the Lord came to Joshua. That the Lord spoke to Joshua, the son of Nun. Rise up. Assistant. Yes. Moses, my servant, is dead. Now, therefore, arise. Yes. Go
over this Jordan, you and all these people, to the land which I am giving to them, the children of Israel, every place that the sole of your foot will tread upon, I have given you. Hallelujah. That is an agreement. One for one now. One side only according. When you go to the back of back, the barrel of means 40 years old, don't be my mother. And Miki go to Isaac, you see. Oh, Miki, you kid, you can't hear. And let me run color around, come up to the school. Only room made you at the midday, at the abbey, midday. Only one walk for more, much ado do. One walk before, at the auntie or dancy. Oh, she come, she come, oh, he come, oh, he come. The vendor and Jack. Hello, for my Ibo. I'm a pretty parlor for my Ibo. I'm a double chit on my colleague. Only Tobe. Oh, then Tobe, very low in below. I want anybody who are in Brazilian. What about the shadow on the internet? Oh, you need to go. She wants to bow on. What do you bow on? What about Koya do you want? Or not make up? That means what you want to budget. You are bringing budget. You are all remaining Koreans. She don't like makeup, Bala. They don't bend one like greasy. And it's all back only by Mama, what other big Atika? You end up with you, Aaron Susu. Jerry! When you look at the book of Isaiah 1, Isaiah 2, Isaiah 3, and 4, only if you don't want to put over the major, you're drama in the car. Over the major, you're getting it. Think about Teton, Panamata. United Nations divide brings 78 women to one. Yeah, that's the new latest United Nations rating. 78 women to one man. No more tell you, I said, you see, you know, I don't know. Hallelujah. I hope I share one woe. I hope I share one woe. God don't want you go. I hope I share one woe. Go lay. Epa, I'm okay. Get up. You want to go. I'm okay. Get up. Send up. I knew. You want to go. You give up. Don't you go. Want to go. You want to go. You would have to go. Don't you lay. You would have to go. Oh, no, Father. Sit here. Nigga, don't swear. You get up. You get up. You get up. You get only talk about that because it's a bad soup. On my wood, I'm talking about it. He would have done the chance. Etty go. Etty shagrimed it to law. Tabavan boy, Pilan Lati, Toya, Pitutu. Tell anybody your tea, Lori. Get him was over here. I'm with Pitotinu, if you are. Told a Gabozori, Monkey Goliko, and Jono, and the Jonkaja. Tabat the day, Kaja crossing. Tabat the one who Kaja by Kaya. Maybe register here. If you don't do your quarry, or the cage, if you don't do your work, ah! To buy loss, if you don't do your work, we'll bring my shape. Ah! Oh, my busy bag, you are it. Hallelujah. If I don't call your mother, she didn't see a carry. What you do, what I don't believe me, I'm not here, I'm not here. One bag, and you're talking here, you have to say, but 24, to my mother, what is that? We're multi call him about here. I'm a papa, Marco. I want to do you better to my little as I'm done. Now, done on you. Hallelujah. Kill a little while. All right, to our lonely Louis, but look back to her. Look back to Motors under it. Look back to Motors. You're not going to go to the Motor Timothy. I'll be more tonic on the Motor. I'm going to be a hospital. All right, on the Motor today. Kill a little bit. Kill a little bit. See? Oh, Bob, you bread it on that side. Hello, my bread means you bread is angle. I like your own you. But the bell, I bought me, they don't give me feedback. Only I have without comment, I'll teach you. Don't eat bread, you're looking back again. Daddy! Alone, in by, you go to Tunisia, but we're going to leave Tunisia. I don't know what that means. Hallelujah. Hallelujah.
Hallelujah. Hallelujah. Se mo pe a ni agreement pelu iku. E ba je ranara to ba ti tasi ko iku bo. Bo we ka ma je na do me je ko se le do ko iku. Se ko sa ma 14. Oni ke ran ti pe. Awa yo ja ku. Awa yo da do mi ton da so sori ye pe. Ti a je kini ti a ko le sabi mo. That's Psalm 45, 49, verse 10 to 16. Only get on the bed, Iku yo, Jamulawa. Only we don't tell us, Iboji. You can be a field great. Hallelujah. And Jonathan, Beria would let you, Lori. Beria tell Lori, I be most responsible. Never don't be a person, you're a dog. Don't be low, I do not be low, Yakuba, don't be low anybody. You don't do good. Yeah, don't allow me. Yeah, don't allow me. I'm very tired. I'm very tired. Hallelujah. Any question? Any question today? There is what? There is an agreement. In anything you do in life, there is what? There is an agreement. Hallelujah. Hallelujah. Micah 7, 1 to 13. Micah 7. Talonka. Woe is me, for I am like those who gather summer fruit, like those who glean vintage grapes. There is no cluster to eat of the first ripe fruit, which my soul desires. The faithful man has perished from the earth, and there is no one upright among men. They all lie in wait for blood. Every man haunts his brother with a net, that they may successfully do evil with both hands. The prince asks for gifts. The judge seeks a bribe, and the great man utters his evil desire. So they scheme together. The best of them is like a briar. The most upright is sharper than a thorn hedge. The day of your watchman and your punishment comes. Now shall be their perplexity. Do not trust in a friend. Do not put your confidence in a companion. Guard the doors of your mouth from her who lies in your bosom. For son dishonors father. Daughter rises against her mother. Daughter-in-law against her mother-in-law. When the man will bend himself, bend himself. Make my guy okay, she wants me. You know, my corner, I'm confused. No matter, you check her, man, I go for it. Don't let me down. Who's there? I'm going to go to the house. Eka Yoruba, Eka Bojari. Jero Tom on his ele. She be the mother of the world. She be the mother of the world. She be the mother of the world. And the person is Jabe Jaji, just a moment. Eka Bibeli Jadi. Micah. Oh, yeah, yeah, yeah. Micah 7. Seven to thirteen. Then Matthew 5. Matthew 5, 4 to 8. Proverbs 4, 6 to 13. Then Genesis 18, 4 to 10. Genesis 12, 1 to 8. Then Genesis 15, 10 to 16.
Deuteronomy 28, 1 to 5. Then Joshua 10, 10 to 13. Nítorí náà, èmi ò ní ìrètí sí Olúwa, èmi ò dúró de Olúwa ìgbàlà mi, Ọlọ́run mi yóò gbọ́ tèmi, máa yọ̀ mi, ìwọ ọ̀tá mi, nígbà tí mo bá ṣubú, èmi ò dìde, nígbà tí mo bá jókòó ní òkùnkùn, Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ fún mi. Èmi ò rí ìbínú Olúwa, nítorí èmi ti dẹ́ṣẹ̀ sí, títí yóò fi gba ẹjọ́ mi rò, tí yóò sì ṣe ìdájọ́ mi. Yóò mú mi wá sí ìmọ́lẹ̀, èmi ò sì rí òdodo rẹ̀. Nítorí ọ̀pá mi yóò rí, ìtìjú yóò sì bo ẹni tí ó wí pé, níbo ni Olúwa Ọlọ́run rẹ̀ wà. Ojú mi yóò rí, nísinsìnyí ni yóò di ìtẹ̀mọ́lẹ̀ bí ẹrẹ̀ ìta. Ọjọ́ tí a ó mọ odi rẹ̀, ọjọ́ náà ni àṣẹ yóò jìnà réré. Ọjọ́ náà ni wọ́n ò sì ti á sí àwọ̀ sọ́dọ̀ rẹ̀ àti láti ìlú olódì àti láti ilé ìṣọ́ alágbára títí dé odò àti láti òkun dé òkun àti òkè ńlá dé òkè ńlá. Ilẹ̀ náà yóò sì di aporo fún àwọn tí. Hallelujah. Hallelujah. Ẹ wo lẹ́tú rí? Matthew 5, yes. Verse 4 to 10. Uh-huh. Alábùkún fún ni àwọn ẹni tí ń kà ní. Nítorí tí a ó tù wọ́n nínú. Alábùkún fún ni àwọn ọlọ́pàá tútù. Nítorí wọ́n dùgbọ́n ayé. Yes. Alábùkún fún ni àwọn ẹni tí ilé ń pa. Nítorí wọ́n sì gbẹ sípò òdodo. Nítorí wọ́n ó dúró. Alábùkún fún ni àwọn aláàánú. Nítorí wọ́n ó rí àlùkà. There's an agreement. Máa wá àánú káàkiri bàtọ́ láàánú fún ara ẹ. Ẹni tó bá ti ṣàánú ara àdúgbà yéé gbàdúrà ìranù. Ẹjẹ́ àti lọ sí kẹjà kí ọlọ́run jẹ́ kí rẹ́ni tàmí lọ́rẹ́. Ọlọ́run má jẹ́ kí wọ́n kó ẹ mọ́rọ́ gbà. Tọ́ bá dẹ̀ fi kó ẹ lọ síbi tó ti ń dalẹ̀ nù. Àwọn ọlọ́mà òórùn tó máa fà sínú wá tọ́ mú ẹ ò bá ti jáde tẹ́lẹ̀ wá jáde ni. Ó máa padà wá ní wá tọ́jú ara ẹni. Hallelujah. Ó láàánú. Olóhùn wà àánú níbo náà ti olóde kan sọ bẹ́ẹ̀ yẹn. Ẹni Abraham bless you. Ó bá Abraham láyé. Ẹjọ́ ríra, ẹjọ́ náà kì í wẹ̀tì. Ó fẹ́ dàbí Abraham 75 years tí ò ní kankan. Tọ́lọ́run dẹ̀ ṣàánú ẹ̀. Ẹdí 75 kò tó kún yín nǹkan tó Abraham nílẹ̀. Hallelujah. Hallelujah. When you look at the book of Acts of the Apostles 5, and out of the Apostles 5, out of the Apostles 5, from verse 10 to the end, out of the Apostles 4, from verse 6 to 11, out of the Apostles 5, 1 to 5, and out of the Apostles 6, 1 to 8, then out of the Apostles 13, from verse 1 to 5, out of the Apostles 9, 1 to 8, out of the Apostles 23, from verse 13 to 21, out of the Apostles 26, from verse 10 to 17. Ìwò lẹ rí bẹ̀. Wo ẹ jẹ́ ká máa lọ. Ananaya, yes. There is an agreement. Bí Olúwa tó bá bùkún mi, màá bùkún ẹ. Dẹ́gbà tó dẹ̀ ta tó tó dáàrin méjì. Ó lọ fẹ́ lọ parí ilé abúlé ìgbà. Ó fẹ́ lọ parí ilé sango ifọ̀. Òun dẹ̀ fẹ́ rán ọmọ nílé ìwé. Olúwa ní tí àdé wà ni. Was that our agreement? Ìdámẹ́wàá lásán kò lè yọ lórí àwọn ọmọ. O mọ̀ pé tọ́mọ ẹ bá ti dàgbọ́ yẹ kó máa ìdámẹ́wàá lórí ẹ kó máa sọ. Ìdámẹ́wàá àkọ́bí ìdámẹ́wàá lọ́ọ̀kan ní Job. Ó ní Job ò lè ṣàìsàn ìdámẹ́wàá lórí àwọn ọmọ ẹ. Hallelujah. Ìdánilọ́dún mú fóònù wá yẹn. Ìyá ayé fóònù yẹn lẹ ti lọ. Ìyá ayé mú wá mú wá mú wá. Ìyá ayé. Ìyá ayé mú wá àti fóònù bàbá ayé tẹ́lẹ̀. Ìyá ayé. Ìyá ayé. Ìyá ayé mú fóònù wá. Ẹ̀jẹ̀ máa jáde lójú fóònù yẹn sí. Hallelujah. A ti fọ́ọ̀tì bàbá ayé ni bàbá ayé kan fi ń lò sí. A dẹ̀ ti fọ́ọ̀tì àti wà àti kúrú kékeré jẹ́ rí. Ní gbogbo everything, there is a law, there is an agreement. Hallelujah. A dẹ̀ ti fọ́ọ̀tì ti yá ọ̀. Ó sáré káàkiri, ó sáré káàkiri. Ezekun tó tẹ̀yìn ẹ̀yọ. Hallelujah. Hallelujah. Ẹ̀dínkù rẹ̀ báyìí tó parí wá. Jésù tí ò ní gẹ̀rẹ̀ máa fi fọ́ o.
Jesus do national right. I'm a really high one of them before. Hallelujah. Hallelujah. Yes. Most of them don't have to want to sleep. Joku, I could say that. You might get money later. Yeah? You don't have to Joku, Job 1. Tell me about the page 24, 25. Tell me about your own sort of. The Kongo told me about 20 Zako, 20 Zako, the Pepo. The Pepo. The Pepo. The Pepo. The Pepo. The Pepo. Oh, yeah, I can. There was a man in the land of... No, but that's six. Now, there was a day when the sons of God came to present themselves before the Lord. Yes. And Satan also came among them. Uh-huh. And the Lord said to Satan, from where do you come? Yes. So Satan answered the Lord and said, from blowing to and fro on the air and walking back and forth on it. Then the Lord said to Satan, have you considered my servant Job, that there is none like him on the earth, a blameless and upright man? Tell it to follow me. They go closer in fence. One who fears God and shuns evil. So Satan answered the Lord and said, does Job fear God for nothing? Have you not made the edge around him, around his household, and around all that he has on every side? You have blessed the work of his hands, and his possessions have increased in the land. But now, stretch out your hand and touch all that he has. Now there was a day when the sons and daughters were eating and drinking in their oldest brother's house. And a messenger came to Job and said, the oxen were plowing and the donkeys feeding beside them, when the servants raided them and took them away. Indeed, they have killed the servants with the edge of the sword. And I alone have escaped to tell you. While he was still speaking, another also came and said, the fire of God fell from heaven and burnt up the sheep and the servants, and have consumed them, and I alone have escaped to tell you. While he was still speaking, another came and said, the child is. Then the reply of Job says, yes, father. Only I never knew maybe these children have not given thanksgiving. Only so igi direre isu asi direre then to mama drop we wa ko baba ati ya wa drop to go bayi eje na ni gugu na bo lo ba da me wale ihera bread wa ko sodo ora kini wa ko sodo o gbe rice wa ko sodo ora ma shop ko fun e o to fun 10,000 kan o ko sile ibo ni jesus o ni gbe omo yi lo ko lo ton fun emi o gba owo ya I'll pay you. Talo lo mo lani wa. Te pa awon e ba su talo ma lo nsun. To wa America to wa ni koro do wa ka kiri. E do ba ti pe won ti ko ba ti su ta wa lo su. Je wa. Angari to su don to jo en do ki la ba je fo. Then when you look at the book of 1 Samuel 3, from verse 10, the grace of the Lord has departed from the tent. And he left. So, we're going to go to the church. We have signed what? An agreement. Just sign here. Alibonwe.
at the sign. You not about buy it any. My ballot. My jet. But I'm gonna condense the shop by take away. Could derive zero take away. Our 50. Oh, I live with Walla Water. And I got a white egg. Bojo and Tiago. If it is a major, it will make a unity party. He can't hear it. He ran. He hired. Till they ran up. Why not? Mike, he ran all the way. Mangana, you better put it in for you. And take it with me. Go your daughter here. Well, the Mike, I'm there. What's that? Till you say no? And Lumika, the one you want to move it till they ran up. I feel it all. I bless you. What is your name, Billy? And the conversation with you. Oh no, now sir, never just sir. It's a little shock and a little better and I go meta or can it require a cabessi? Oh, be any conduct, come at you, make a kind of a kitchen. Lagome war, want to buy Kumo Peru, Peru, yes, sir, no. Mamma, tell me, you don't have a joy tea. They want to party, everybody to Palermo, but they want church. Nígbà tó wáyá wọ́n ìmọ̀ ní owó ìdáwọ́ náà ẹ̀ tó ní gbèsè pàápàá kò sílé kò sí mìíràn ó wà ní wọ́n ní ká máa pẹ̀rọ. Wọ́n ṣe àṣẹ mú parí ẹ̀ kò mọ̀ pé mi náà ń bọ̀ lẹ́yìn wọn ó ti sọ̀rọ̀ tí ètò mọ̀ parí ẹ̀. Nígbà tó máa di lálẹ́ tọ́pin take away tó kó wá sínú ọ̀rọ̀ tẹ́lú mọ́ pẹ̀lú wọn kó àràbà fún wọn wọn á pín gbogbo ẹ̀ àṣẹ wá gbàdúrà ibi tí àgbò. If it is a toketi parade, it is a lay. If it don't let offer, I will kick it. What it was for our angel? Or not, it's only the only that. What am I going to go back to the kitchen? We are on the condos of my little lana. Bye bye bye. TN here, my below, my booty too. Another question. And the Kitano so him boy, you look at the beginning. Kill a one every day. Eso sei. Sei. Non so io tu la mi mora per te ai dali. Hallelujah. Hallelujah. Any question again? There is a standing what? Standing agreement. Ele ita e ka tele ni 2 Samuel 9 from verse 1 to 10. Eka. Therefore, Samuel 12. Original any for Dotuku. Name the Dani. David is it directly? Jehovah. Jesus Christ, Michael, Baba to Monova, sorry for my brother, you are not from Valley, you are Lady, Majakashi Lasso, Majakojo, you are a new Anisha, agreement that is signed, although I don't know what. Boba Jazzy, cool about you, but Boba Jazzy, I knew about Yapan, Boba Jazzy, cool, you know about Yapan, Boba Jazzy, imagine you know about Yapan. To ba ni pe aye wa ma fi kuro olu aba yin pada ni lo pe ko se kan to le se oluwa fo wa gbara re covid wa mu ko ja ninu agbo yi pire ayo fun gbogbo wa jesu oluwa wa ase ti baba ko so kale iri lojo anu faru gbo ti wa se ka le ma sanu o le do ba ti sanu ara anu gba oluwa je ka le ma sanu wa sanu fo wa ba ti wa lokan pada anu ti wa ma de ko gbe yin jesu oluwa wa amen. Ah, meu Deus.